Eroya, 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 eroya wa. Eroya wa kárí ilé ọmọ alákíjọbí, Ẹ̀gbá mọ́líṣàbí ọmọ agbóǹgbò àkàlà. Ẹ̀gbá ọ̀gbàgbà ìgbanisówó, Ẹ̀gbá ọ̀gbàgbà ìgbanisọ́mọ, Ẹ̀gbá ọ̀gbàgbà ìgbanisí baálé àìkú ọrọ̀, Ẹ̀gbá ọmọ àbàtàbùtù ọlọ́rọ̀, Ẹ̀gbá ọmọ eríjogún ọlá, Ẹ̀gbá ọmọ òṣìlẹ̀kùn pálẹ̀kùndé. Bàbá Inẹ́ra rídi ògo lójú ogun, ọmọ ará aké màjò jólọ́fà gbódíndí ẹni, ọmọ ajógbẹ̀rú májógbẹ̀kọ, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn, ọmọ ẹja ìgbénu gúṣoró, ọmọ ọ̀sán láàsóòótọ́, òru láàṣèkà, olè yẹn bá ṣèkà lọ́sàn, olè yẹn kò ní fáráré lọ, ọmọ atẹ́níwíjọ́, ọmọ asẹ́yìn mú kíkankíkan, márùn-ún nẹ́rọ ọba ìbẹ́lábẹ́ olúmọ, aláké orí Ẹ̀gbá, ọba aládé ni o, ọ̀ṣinlẹ̀, ọba aládé ni o, ọba aládé nẹ́ra àgùrá, ọba aládé nẹ́rọ olówó, olúgbàrà ńkọ́, ọba aládé nẹ́rọ náà ń ṣe, Ẹ̀gbá gbalé, Ẹ̀gbá gboko, Ẹ̀gbá pọlápọ̀ wọ́n di ìlú ńlá, Ẹ̀gbá àgbà gbogbo. Àwọn gbọ́n wọn kọ́ mọ̀ tiẹ̀ sábẹ́ ìwé, adìẹ gbọ́n ó fi ẹ̀bù tiẹ̀ mọ́lẹ̀, bàbá yín gbọ́n wọn kọ́ mọ̀ tí wọ́n sábẹ́ olúmọ, Ẹ̀gbá ọmọ ají fọwọ́ àlejò bọ́nu, ìgbàkúgbà náà rí bàbá yín jàre ẹjọ́, ọmọ aláké ìfọlájagun, Ẹ̀gbá fọlájà wọn fètèjà, Ẹ̀gbá ọmọ onígbẹ̀dú àlùlà, Ẹ̀gbá ọmọ onígbẹ̀dú àlùlò ó lọ́wọ́, Ẹ̀gbá ọmọ orò lọ́tà, Ẹ̀gbá ọmọ yúnmùyúnmù lóró ké, Ẹ̀gbá ọmọ yúnmùyúnmù lóró kùn. Ọ̀yàyà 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 rèmú mọ̀ n kò mọ̀ di ká má rojú korokoro, ìyá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi èmi lọ́mọ lákèsì. Ọ̀yàyà rèmú mọ̀ n kò mọ̀ di ká má rojú korokoro, ariwo ọ̀yàyà rèmú mọ̀, ọ̀yàyà rèmú mọ̀ n kò mọ̀ di ká má rojú korokoro.